ọmọ lára ó rẹwà bí egbin. ọlọ́jọ́ ìbí òní o arẹwà obìnrin ni. àpáta dé àpáta para ewì dé kámú gẹ́gẹ́ lu gẹ́gẹ́ ní tilé alára kámú gẹ́gẹ́ lu gẹ́gẹ́ ní tòde ìjérò kí n kọrin ewì fọlọ́jọ́ ìbí ní tèmi. olúwa tó sìn olúwa fún mi láyọ̀ ó ti fún ẹ láyọ̀ ó tún kó rọ́dún. ọlọ́jọ́ ìbí òní arẹwà obìnrin ni. ọlọ́jọ́ ìbí òní o arẹwà obìnrin ni. òní gangan ní sọjọ́ ìbí Margaret aya Òkóǹkwọ aya ire lọ́dẹ ọkọ Òkóǹkwọ Margaret obìnrin ire tó ń gbọ́ tolúwa olúwa tó sìn olúwa fún mi láyọ̀ ọmọ Àfọlábí apọ́nbẹ́pọ̀rẹ́ olójú èdè arẹwà adùnbárìn mátòṣì ọlọ́jọ́ ìbí lọ bí ogún bí ọgbọ̀n ẹ̀rú ń ba gbogbo wọn aya Òkóǹkwọ nìkan lẹ́rù òbà ìyá ó sì náà ṣe mọ̀mísí àrẹ olúwa kì í tán ìwọ náà ni mọ́mí Gíánà ọlọ́jọ́ ìbí ọkọ rẹ ló rán mi wá Òkóǹkwọ Kingsley ọkọ rẹ tó ń tọ́jú tó sì ń ṣèké àyà òun ló ní kí n wá máa kí ọ kí n wá máa kéwì fún ọ ó ní kí n kí ọ ó ní kí n kí ọ ó ní kí n kí ọ dàdúgbò yín ní ìnísà lọ́rọ̀ ní Ìdó Èkìtì yóò rántí wípé Ìdó Èkìtì ní í ṣe lé baba tó bí ọlọ́mọ ọmọ Afọlábí ọlọ́jọ́ ìbí òbá méjì sí mi kó o máa gbóhùn ẹnu tèmi ọmọ jìbìnì bí àdé àkùn ọmọ oríire ń dádé ọmọ oríkè rẹ rùkè dádé àkùn wéjúwéjú ọmọ ajiwajiwa ìlẹ̀kẹ̀ ó torí ìlẹ̀kẹ̀ dolùkù Ọ̀yọ́ ó dolùkù Ọ̀yọ́ ó túbọ̀ lùkù rọ̀yọ́ ọmọ ọ̀run tó ọba lúfẹ̀ẹ́ amúradì ṣẹ̀ṣọ́ ọmọ ọwọ́ ọmọ ẹkùn láàfin ọba ọlọ́fin ọmọ alágẹmọ kò mọ́mí Ọ̀ṣun ọmọ ọlọ́jà ọmọ òkùnkùn náà kàn mọ́ ba lójijì bọ́ra lúlẹ̀ rẹ ó kẹ́gẹ̀gẹ̀ dóúnjẹ ó gẹ̀ẹ́sì wọ́wọ́ bọ́kú ọmọ límìládé èrún kò yún ọmọ òdú ọ̀gẹ̀gàn ọmọ ọ̀gọ̀gàn mọ́dù ọmọ amágbàdo èkúrú rẹ́ṣí ọmọ alágbàdo àyà àyà tán àyà àyà àìrè àyà àrìmọ̀nà gbé sínú àgbàdo ikọ̀ yóò dòǹdè ọmọ nílò pẹ̀lú ṣẹ́. aya Òkóǹkwọ mọ́ sí yóò ṣì náà ṣí ìyá kì í tán mọ́mí Gíánà wá ṣe púpọ̀ ọdún. ọlọ́jọ́ ìbí òní o arẹwà obìnrin ni. ọlọ́jọ́ ìbí ọdọọdún lọ́dún dún ọdọọdún láàrin orógbó ó sọdún èyí wàá ṣàmọ́dún ìwọ ò ní kú lọ́mọdé àgbàlagbà ló máa dà má gbẹ̀yìn làgbà lédè ń dún bí kú ń pa wọ́n lẹ́kọ̀rọ̀ kò ní súnmọ́lé rẹ ò ní rí kú ọmọ ò ní rí kú ọkọ ò ní fàìsàn lògbà wéra máyẹ̀rẹ̀kẹ́ lòmíràn kò bá ọ jẹ́ orí olórí ò ní gbà ṣe rẹ ṣe ohun ẹ̀fọn lára yóò kí fẹ́ gbọ́ ọmọ ara yóò ní kọ ohun tiẹ̀ wàá máa rí tajé ṣe iríṣẹ́ rẹ ò sì ní dáwọ́ dúró ìgbà rẹ ti ń dùn yín Ọlọ́run bò ní jẹ́ ó tán bó o ti sọdún èyí wàá ṣe púpọ̀ lókè pẹ̀ happy birthday to you and we all wish you long life and prosperity. olúwa tó sìn olúwa fún mi láyọ̀ ó ti fún ẹ láyọ̀ ó tún kó rọ́dún. ọlọ́jọ́ ìbí òní arẹwà obìnrin ni. ọlọ́jọ́ ìbí òní o arẹwà obìnrin ni. ọmọ lára ó rẹwà bí egbin. ọlọ́jọ́ ìbí òní o arẹwà obìnrin ni. Apataewi lèmi jẹ́ tẹ́ bá fẹ́ kàn sí mi ẹ pè mí sórí nọ́mbà sáìdì tọ̀dọ̀ tèmi 08169602775. mo ṣetán mo gbéra pa ó dibi tá a forí mi sọlẹ̀ sí o níbi ojúmọ́ ti mọ́dé gbogbo ilẹ̀ kílẹ̀. aya Òkóǹkwọ mọ́ sí yóò ṣì náà ṣí ìyá kì í tán mọ́mí Gíánà wá ṣe púpọ̀ ọdún. ọlọ́jọ́ ìbí òní o arẹwà obìnrin ni. ọlọ́jọ́ ìbí òní arẹwà obìnrin ni. ọlọ́jọ́ ìbí òní o arẹwà obìnrin ni.